Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. Ìwé Jóṣúà orí kìíní. Ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa, lé Olúwa sọ fún Jóṣúà ọmọ Núnì ìránṣẹ́ Mósè wípé, Mósè ìránṣẹ́ mi kú, ǹjẹ́ ìwọ dìde gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo ti fún wọn, àní fún àwọn ọmọ Ísírẹ́lì. Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. Láti aginjù àti Lẹ́bánónì yìí, àní títí dé odò ńlá ni, odò Yúfrétì, gbogbo ilẹ̀ àwọn Hítì, àti títí dé òkun ńlá ní ìwọ̀ oòrùn, èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín. Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ̀ lé ọjọ́ ayé rẹ̀ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ̀. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́. Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn bàbá wọn láti fi fún wọn. Ṣá ṣe gírí kí o sì mú àyà le gidigidi, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa láṣẹ fún ọ. Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá lọ. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lé ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Èmi kò wá pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí pé Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá ń lọ. Nígbà náà ni Jóṣúà pàṣẹ fún àwọn olórí àwọn ènìyàn wípé, ẹ la àárín ibùdó já, kí ẹ sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, ẹ pèsè oúnjẹ, nítorí pé ní ijọ́ mẹ́ta òní ẹ̀yin ó gòkè Jọ́dánì yìí láti lọ gba ilẹ̀ tí Olúwa Ọlọ́run yín fi fún yín láti ní. Àti fún àwọn ọmọ Rúbẹ́nì, àti fún àwọn ọmọ Gáàdì, àti fún ààbọ̀ ẹ̀yà Mánásè, ni Jóṣúà wípé, rántí ọ̀rọ̀ tí Mósè ìránṣẹ́ Olúwa pa láṣẹ fún yín pé, Olúwa Ọlọ́run yín fún yín ní ìsinmi, òun ó sì fún yín ní ilẹ̀ yìí. Àwọn obìnrin yín àti àwọn ọmọ wẹ́ẹ́rẹ́ yín àti ohun ọ̀sìn yín yóò jókòó ní ilẹ̀ tí Mósè fi fún yín ní ìhà ìhín Jọ́dánì, ṣùgbọ́n ẹ̀yin ó gòkè lọ níwájú àwọn arákùnrin yín ní ìhámọ́ra, gbogbo àwọn alágbára akọni, ẹ̀yin ó sì ràn wọ́n lọ́wọ́ títí Olúwa yóò fi fún àwọn arákùnrin yín ní ìsinmi, gẹ́gẹ́ bí ó ti fi fún yín, àti tí àwọn pẹ̀lú yóò fi gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín fi fún wọn. Nígbà náà lé ẹ̀yin ó padà sí ilẹ̀ ìní yín tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún yín ní ìhà ìhín Jọ́dánì ní ìhà ìlà oòrùn. Ẹ̀yin ó sì ní. Wọ́n sì dá Jóṣúà lóhùn wípé, gbogbo ohun tí ìwọ pa láṣẹ fún wa lé àwa ó ṣe, ibikíbi tí ìwọ bá rán wa lọ lé àwa ó lọ. Gẹ́gẹ́ bí àwa ti gbọ́ ti Mósè lé ohun gbogbo, bẹ́ẹ̀ lé àwa ó gbọ́ tirẹ̀. Kìkì kí Olúwa Ọlọ́run rẹ kí ó wà pẹ̀lú rẹ, gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú Mósè. Ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe tí ó bá tàpá sí òfin rẹ, tí kì yóò sì gbọ́ ọ̀rọ̀ rẹ lé ohun gbogbo tí ìwọ pa láṣẹ fún un, pípa la ó pa á. Kìkì kí ìwọ ṣe gírí kí o sì mú àyà le. Jóṣúà orí kejì. Jóṣúà rán àwọn àmì lọ sí Jẹ́ríkò.
Joshua ọmọ Núnì sì rán ọkùnrin méjì jáde láti Ṣítìmù yọ lọ ṣe àmì wípé ẹ lọ wo ilẹ̀ náà àti Jẹ́ríkò. Wọ́n sì lọ, wọ́n sì dé ilé panṣágà kan tí à ń pè ní Rahabu. Wọ́n sì wọ̀ níbẹ̀. A sì sọ fún ọba Jẹ́ríkò pé kíyèsí, àwọn ọkùnrin kan nínú àwọn ọmọ Ísírẹ́lì dé ìhín yìí lé alẹ́ yìí láti rin ilẹ̀ yìí wò. Ọba Jẹ́ríkò sì ránṣẹ́ sí Rahabu wípé mú àwọn ọkùnrin nì tí ó tọ̀ ọ́ wá, tí ó wọ̀ nínú ilé rẹ̀ jáde wá, nítorí wọ́n wá láti rin gbogbo ilẹ̀ yìí wò. Obìnrin náà sì mú àwọn ọkùnrin méjì náà, ó sì fi wọ́n pamọ́. Ó sì wí báyìí pé àwọn ọkùnrin kan wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n èmi kò mọ ibi tí wọ́n ti wá. Ó sì ṣe lé àkókò àti ti ilẹ̀kùn ẹnubodè. Nígbà tí ilẹ̀ ṣú, àwọn ọkùnrin náà sì jáde lọ. Ibi tí àwọn ọkùnrin náà gbé lọ, èmi kò mọ̀. Ẹ lépa wọn kánkán, nítorí ẹ̀yin ó bá wọn. Ṣùgbọ́n ó ti mú wọn gòkè àjà ilé, ó sì fi poroporo ọ̀gbọ̀ tí ó ti tòjọ sókè àjà bò wọ́n mọ́lẹ̀. Àwọn ọkùnrin náà lépa wọn lé ọ̀nà tí ó lọ dé ìwọdò Jọ́dánì. Bí àwọn tí ń lépa wọn sì ti jáde lọ, wọ́n ti ilẹ̀kùn ẹnubodè. Kí wọn kí ó tó dùbúlẹ̀, ó gòkè tọ̀ wọ́n lọ lókè àjà. Ó sì wí fún àwọn ọkùnrin náà pé èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín ń bani, àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí yín, nítorí pé àwa ti gbọ́ bí Olúwa ti mú omi òkun pupa gbẹ níwájú yín nígbà tí ẹ̀yin jáde ní Íjíbítì, àti ohun tí ẹ̀yin ṣe sí àwọn ọba méjì ti àwọn Ámórì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, Síhónì àti Ógù, tí ẹ̀yin parun tútú. Lọ́gán bí àwa ti ń gbọ́ nǹkan wọ̀nyí, àyà wa já. Bẹ́ẹ̀ ni kò sì sí agbára kan nínú ọkùnrin kan mọ́ nítorí yín, nítorí pé Olúwa Ọlọ́run yín òun ni Ọlọ́run lókè ọ̀run àti nísàlẹ̀ ayé. Ǹjẹ́ nítorí náà, èmi bẹ̀ yín, ẹ fi Olúwa búra fún mi. Bí mo ti ṣe yín lé oore, ẹ̀yin ó ṣe oore pẹ̀lú fún ilé bàbá mi. Ẹ̀yin ó sì fún mi lé àmì òtítọ́, àti pé ẹ̀yin ó pa bàbá mi mọ́ láàyè, àti ìyá mi, àti àwọn arákùnrin mi, àti àwọn arábìnrin mi, àti ohun gbogbo tí wọ́n ní, kí ẹ̀yin sì gba ẹ̀mí wa lọ́wọ́ ikú. Àwọn ọkùnrin náà dá lóhùn pé ẹ̀mí wa ni yóò dípò tiyín bí ẹ̀yin kò bá fi ọ̀ràn wa yìí hàn. Yóò sì ṣe nígbà tí Olúwa bá fún wa ní ilẹ̀ náà, àwa ó ṣe oore àti òtítọ́ fún ọ. Nígbà náà lé ó fi okùn sọ̀ wọ́n kalẹ̀ lé ojú fèrèsé, nítorí tí ilé rẹ̀ wà lára odi ìlú, òun á sì máa gbé orí odi náà. Ó sì wí fún wọn pé ẹ bọ́ sórí òkè, kí àwọn alépa kí ó má bàa lé yín bá, kí ẹ̀yin sì fara yín pamọ́ níbẹ̀ ní ijọ́ mẹ́ta, títí àwọn alépa yóò fi padà. Lẹ́yìn náà ẹ máa bá ọ̀nà tiyín lọ. Àwọn ọkùnrin náà wí fún wọn pé ara wa ó dá ní ti ìbúra rẹ yìí tí ìwọ mú wa bú. Kíyèsí, nígbà tí àwa bá dé inú ilẹ̀ náà, ìwọ ó so okùn òwú òdòdó yìí sí ojú fèrèsé tí ìwọ fi sọ̀ wá kalẹ̀. Ìwọ ó sì mú bàbá rẹ àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ àti gbogbo ará ilé bàbá rẹ wá ilé sọ́dọ̀ rẹ. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá jáde láti inú ilẹ̀kùn ilé rẹ̀ lọ sí òde, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí ara rẹ̀. Àwa ó sì wà lé àìjẹ̀bi. Àti ẹnikẹ́ni tí ó bá wà pẹ̀lú rẹ̀ ní ilé, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lé orí wa bí ẹnikẹ́ni bá fọwọ́ kàn án. Bí o bá sì sọ ọ̀ràn wa yìí, nígbà náà ni ara wa ó dá ní ti ìbúra rẹ̀ tí ìwọ mú wa bú yìí. Ó sì wí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ni kí ó rí. Ó sì rán wọn lọ, wọ́n sì lọ, ó sì so okùn òdòdó náà sí ojú fèrèsé. Wọ́n sì lọ, wọ́n sì dé orí òkè, wọ́n sì gbé ibẹ̀ ní ijọ́ mẹ́ta títí àwọn alépa fi padà.
àwọn alépa wá wọn ní gbogbo ọ̀nà ṣùgbọ́n wọn kò rí wọn. bẹ́ẹ̀ lé àwọn ọkùnrin méjì náà padà, wọ́n sì sọ̀kalẹ̀ lórí òkè, wọ́n sì kọjá, wọ́n sì tọ̀ Jóṣúà ọmọ Núnì wá, wọ́n sì sọ ohun gbogbo tí ó bá wọn fún un. wọ́n sì wí fún Jóṣúà pé, nítòótọ́ lé Olúwa ti fi gbogbo ilẹ̀ náà lé wa lọ́wọ́, nítorí pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí wa.